o ti di woro si woro laarin aburo prophetess basirat moreni keji adedeke ti o ku ni 28th of april 2024 yi aburo e agbekeja yi ola immediate younger sister e lon feju lon fe mu ati the other dark sister to wa leyin e na lon feju lon fe mu lori TikTok life awon yan ba ni kilo de kilo fa gbogbogbo kilo fa ripo kilo fa wotowoto eni ti won ba fa wotowoto yin je Ajefunke ni ori TikTok na ni kilo jo n fa kilo jo ra ni gba ara mo ti won sanwo kilo fa gbon mi si omi oto gbogbo la mo pe ki Egbin Orun'S to papoda oni wa tutu bi adaba ni ki wa wahala ki koja aye re. In fact, ki criticize elomii nitori pe as a spiritualist ati ojise Olorun to je pe focus is on the spirit realm. O mo importance of keyan ko ra lenu ni enu e ni janu ko de wa on a lane nitori pe kini aye gbege e je ka bo ke ba drop comment si comment section. Ngo ta ma so ni pe may the soul of a being continually rest in perfect peace. Amen. Eyin de bi se nfi ile e eja kin koko bere bayi ya muis abure so pe ah se se gbe ni eh en ko ti 40 ko se gbe 40 now bo boye ri si 40 now emi ati eni sa wa wu e duro kini eji Egbin Orun'S gan kini eji anti yin ko to ku ti wa ba je 40 agbeke e de so pe Egbin Orun'S is 42 years eni eleni ki ba ni eji ti anti yin wolike ti Egbin Orun'S ba je 42 years ti wa je 40 years ki ba ni eji wolike on yin yin lera yin ni. Sorry, wait. Abi ba bo toto. Wait o, abi lo toto. Because ko possible. Ka bi amo ko je pe iya kan lo ma bi yin. Ti Egbin Orun'S ma je 42 years. Ti wo de ma je 40 years. Ki wa ni eji wolike. Iyen tu wa kere. Eh, to ba fe jade blogger, ko jade blogger. To ba fe jade loosa, ko jade loosa yi e fe baje ni o ja were ni. Olori buruku ni yin e fun ayin loro so. E fun ayin loro so. There is difference between blogging and being olorisa. So ti ye. Mo loosa nle. Won bi mi sinu e mo je olorisa ko papo mo ise ti mo fi jeun eyin lo ku ole eyin la to bo jeun eyin lo lede ni ise lowo eyin te ran shorti to je pe te ba gba ise lowo eyan bi mewa e ma fi aso yen se video bi 100 e wa ma post e die die alaso ga ti gba aso lo ti pe e wa ma fi video e ma tun video se awon video mi te ti post lati bi January e to ma repost e kan le ma ro pe si wa relevant kan le ma ro pe si rise gba te ba ni ise lowo te si rise gba woli ke oni so le iwo ya muis boya shop we se ni ko ye mi ko ni so be yen dile ka ma se live program ile mo su promise aye ni baje sofo ti ti baje se woli ke gbudo lokon le azin ko ni oko alalubarika nle ko wa joku sile iwo ya muis ka ma se ho iri ni oni oni diro ami jesu olori ni yen ni jesu I'm going to go to the church. E wa se eleya titi awon eyan mo pe en se esin to ye ke to ra fi mo nibi te ti bu ke ku lori social media ke ma se video normally ta wa yi ba ri yan ma like ade ma repost mo ti like video eri na bo se re ni sori e daru ni olosho thank god ko ti e fe na reso olosho nla le mi olosho nla ah no wonder ta ti e lohun o fe ri e nli e
tanti e fi se birthday to wa bu ganti e to lowo lowo ju e lo to so pa ti e nbo pata fun e a wi to so pe se bi awa na la jade bi pe Egbin Orun o nse kini kan o to oro la wa so awa like Egbin Orun ko ni ka ma so to oro e sa ti e ogun ose ni ti o ba je pe to ba je be igba to lo wu oko anti e kini anti olorisa lo se nbe se be legbo to jo olorisa se be lo olorisa le yin se be nu arike pe lati gba te ba gbe oro family yin bota awo yo ani gbo abe ja were mo olori buruku ni yin ni gbogbo yin wa di woli ojiji ti ba se pe ja were igba te Egbin Orun wa laye to be bi bayi lo se se live program pelu Egbin Orun awon eyan ni bu e o daju wi pe Egbin Orun ah bo se se sarebo pasma baraka la bi wa sma Egbin Orun ha Egbin Orun se la se pe eba ye bo se se sarebo lori ya iya mu isi o Egbin Orun se asiri yin ma to tu ti ba se pe Egbin Orun to nko si gbogbo yin nule yo kokan to ni ke ma si esin e wa so pe e gba mi e gori oke 3 days ni church oko anti yin church oko anti yin te attend loju aye anti yin oko anti yin te ba se video te appreciate ki wa da gbadogun bo ni isi abi mo fa se nkankan awon aburo mi te mo mi loju aye mi ko won so pe won fe dide awon aburo mi te ri mi ko post mi e ko so pe won fe dide won fe ma ba awon aburo mi to post mi ja awon aburo mi ta appreciate mi san celebrate mi ka awon aburo mi ti o celebrate mi won fe ma ba awon aburo mi yen ja mo wo live program kan ni ana ori Facebook ni ejo yi te ba ri video yen ba bi comment won bere lowo Egbin Orun pe leyin phone e ta lo ma tun mu oni PA ohun aye yi baje ya mu isi aye e baje lady ke aye e baje aja dudu alaya ki ti pa were ti ori oko gbe na o sise ti oloko ti olori buruku oni life aye ti e na baje aye gbogbo yin fo anti yin so pe o ma mu PA leyin phone awon kan wan comment ni a ogun ni ti o ba je ogun ni Egbin Orun ma choose PA kile ti o choose awon mo e ti PA Egbin Orun o ba toju Egbin Orun dada ko de toju awon mo Egbin Orun o se aye e dada ninu aye Egbin Orun ati ninu aye awon mo Egbin Orun se ba gidi le fin fa awon Egbin Orun mo ransin agidi ni sa awon yen mo yin ri sa ri post awon yen lori page yin celeb la ti yin yes Egbin Orun is our business in to ba ti file mu yan to ti file celeb to ti ba sori social media si our business yi wa ni ko ma ya so pere lasan ni mi so ba to ba ya so ni koro ya re ta ba gbo ah awon ma se fun fun awon ma gbo sori ba se rada dada yi celeb la wa na laye ti wa se bo na ni won na so ro mi o ti se live program fun mi a se mo wa important aye yin fo ase mo wa important oh oh my god oh oh I'm blushing ase mo wa important e tun se live program fun mi wala igodo n pa live water ori ora Ajefunke ni gbogbo yin ma ku si be ni ori ora Ajefunke le ma ku si e ti te n ta pele lori yen e su ta wa n ta pele lori to n se yin e su to n se yin to je ke ma se re ni gbangba e su to n se yin ah te fi n doko ko to e su to n se yin te ri koko property anti yin le yin lowo igba ti property yen o pada bo si yin lowo e tun sanwo titi e sanwo fun awon ato awon aboku soro e fe lo mi 10,000 e fe lo mi 3k ha ah ya mu isi ti e fo nigba te ha ti dada ti film yen o ta te pada ri property gba e sa se orisirisi e oko e lo ko property fun e oko lo gba property lawyer na de o de confirm we se ri pe adrag arin yen ko si kokon to kan wa e ba je ro e ba je o to laarin lawyer ti oko Egbin Orun kokon wa se bo ko e ni se bo n dora won se bo bimo fun ra won e won ti yin iya ti bi yin iya ti bi Egbin Orun Egbin Orun sare koro jo ni e koro ti yin jo Egbin Orun promise aburo wa any shop leyin to ku ni mo se kewe shop yen le ti mo lo gba shop fun mo ma n bo pata fi Egbin Orun mo ma n bo pata to ba ri pata kan ni di mi ah kokuku gbon aye yin baje o no ma ta won eyan soro wi pe oke o Egbin Orun se bayi o se bayi o ko bo gbogbo ile mo pe Egbin Orun gun ose Egbin Orun o pa mi lomo ri Egbin Orun o se ka fun mi ri agbodo fa gbo e justice to ah pade ni movie location ri mo de ti ri Egbin Orun ninu screen mo de shop ona ti mo ri atiri ninu screen ko ma le te ni ri mi mo o te ri mi bayi emi le mi o le ri mo to ti wa ni po o so eyin le wa ni po o ka olori buruku oju e merin ta wa eji ari mo o se rere o se bi loju aye o idajo de dohun e ma be yin Egbin Orun je olori buruku ni e lo wa sese e lo sise se ba tata woli ke se ba ni woli ni igba te Egbin Orun wa laye woli ke o ba anti e sise olorun ko wa si church Egbin Orun ko wa di microphone ko wa se eliwa kuku eliwa jaja eliwa perepere eliwa skrebobobo ko wa se yen ni church Egbin Orun elomi gan o mo pa buru Egbin Orun ni boya won to ba sun yin wonu sa to ba mo yin tan mo ya yin ah mo pe Egbin Orun ta buru ni yin Egbin Orun wa ku tan e wa nja lo tun bi pe se le love e bi pe se le like e e wa ba PA ja lo la pe e fe ki property bo si gbe ri PA lowo ke le ma ri nkan lo agbo paso ke le ma ri nkan ma ra gbede sorun ma lo agbo ma la e ni se orire
ẹni olórí púpọ̀ ẹni olòṣì yìí àwọn tó ń ṣe sàárè fáǹtì yìí inú ń bí yín ṣán gbowó lọ́wọ́ yín ẹ mẹ́kọ́ millions nínú ilé ẹ̀lẹ́fídẹ́ǹsì ẹ ó sọ pé ó fún lómi ẹ̀lẹ́fídẹ́ǹsì gbogbo ẹ olóbàǹtì mi ó ń lọ ìgò mú ń jẹ fún ẹ̀lẹ́fídẹ́ǹsì wọ́n dẹ̀ post evidence titi yín wọ́n fi ba orí social media jẹ́ ẹ rí kankan defend inú ẹ̀ abẹ́ ẹja wèrè mọ́tì lórí burúkú nìyí ni ẹ wá ń ṣe live program lọ́tún lọ́sí ẹ wá ń sọ pé kinní kan ṣe kinní ẹ ṣe fèsì àwọn tí wọ́n ṣe fídíò fún yín ẹ ṣe fèsì wọn ṣe bá láwọn wòlíì tí wọ́n dùn pé gbin ọ̀run kú torí pé wọ́n dín kan àwọn olórogún òwò ṣe bá lẹ̀ náà lẹ́yìn náà ń sìn.